glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala olorun mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se alagbara lolorun me alagbara loluwa me o to ba ti soro be na lori alagbara lolorun me wi be alagbara lolorun me alagbara ni Jesu mi o o ba ti soro be na lori egba ni oruko oluwa to daye ati orun ne mo so aso tele saye e alaafia Jesu ma joba laye e amen mo wi lonko oluwa awon aso tele ayo ne titi nbe ninu aye re loruko Jesu oya ki won wa si imuse amen asiko ti to wakati na re ero ogo re a wa si imuse amen se ororo yen ti wa nle ororo ojo aje e je ko wa nle karubina ya robia loruko Jesu anu ma wa ori amen mo de ma dara fun Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti oluja wa ni Gbaremu Idobi Airport area ni ilu Ibadan Mustafa JP Baba Sebi Oba over ti se iyanu itusile igbega ona bayo lo se eleyi o iwo na wa niriri si agbara lojo Sunday ninu isi ologo lago mejo uro smoker abo wa wo bi olorun se ntu awon eyan re le ojo Wednesday mi pati atu abaje munye agbara lati Sebi Oba ago be so uro si meji lani opo awon eyan ti re ti pe fun mi ase ti bale o mo ti ndare re se ni gugu ona opo wo li maje mu ati awon lori emi lo ba pelu apostu SMO Mustafa JP baba sebi oba si share show ma je ki si ami ati yanu to se yo fowo na ru dara po ma won mo lorun ni ijo Seed of Christ Golden Church International lati ore mi je express tabi airport road e so fo no kada pe oja orisun ba le lo ni bi obi e so kale ni sebi oba pastor a se atagbara to ma mu oja bi oba o na bali oloruko Jesu emi awon woli agbara ni Israeli gbogbo eniyan ni ko sami mo duro lori majemu ipe mo so tele saye loruko Jesu irin ajo ogo re o ma pe o amen wari anugba amen Jesu oluwa wa amen loruko Jesu ororo adayo amen o ki pe e kabo si abala ala loruko Jesu wa si asiyori amen ale de evangelist ba mi wodo yin alawo lo wa nle baba woli iranse ni ohun la ala wi pe iranse Olorun kan o wa mu ohun kaakiri kaakiri wipe wo aye re re o ninu ijo wo aye yi aye re ni o eleyi aye re ni o sugbon enikankan o joko sibe be ni o taji ko si joko to fi taji ben ala re nilo ko tete mura o nfi aye re sere ma je ki eni elomiran ko gba aye re gbogbo oju se re laarin ebi ninu ijo ma se kia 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 sumo papa dada olorun nikan se ninu aye e loruko Jesu o ne mesi e amen ara ko ni ba mi wo alawo lo wa nbe e ku oju eyan ara le apostu wa ku amojibo si titun e se ebi na ki yin mo ba ara mi ninu ile atijo pelu eje aro lowo mi kini se nbe eje aro ti mo fe je sunbe eja na yo lowo mi mo tun wa lo si di fridge kan to nbe ninu ile to ti pe na mo ri bread kan to ti pe mo je die nibe mo da iyoko pada mo ba taji emi mo ko apostle enikan lo fi ala na ranse to si nfe itumo
ala ile ni agbara ile atijo nipa to tun ma meja dani eja na yo lowo re he o ba tun ni agbara o e tun wa wo dada nipa to un na tun wa kiesi bread atijo to ti pe ninu fridge lo tun lo nje ele ninu adura gbugbo ala mo pe eja ro dara sugbon eja ro yi mo gbagbe pe won ti so nje re do nje atijo won fe ko gbo nkan igbadode won fe ko rin ajo igbadode won je ko fe ko se nkan igbadode eleyi le pupo o si wa ni yara awon agba yara ipamo yara atijo o ya sare lo ba won ranse olorun je kan dawole olori kan tu o sile o wa ni gbe kon ni la laye so fun o o go be for sugbon won ajo lo amo mo gbadura loruko jesu orun atu o sile amen ede e fa je de ba won do yi lo wa nbe iranse ni ohun la la wi pe ohun lo si odo woli nigba ti ohun debe ohun ba iya kan ni egbe woli na to joko baba woli yi wa n gbadura fun ohun be ni iya na dahun wi pe eni ti woli n gbadura fun yi o wi pe ologo ile won ni o sugbon lati kekere ni won ti mu photo re wa fun awon o ti awon si gbe nkan le mole woli wa so fun iya na wi pe e lo mu photo na wa igba ti won ma mu photo de lo je pe ohun arabirin ti o wa gbadura yi ohun lo wa ninu photo na ni toto obirin na ba bu si ekun wi pe kini ohun se o ti won fi mu photo ohun wa fun iya yi nigba ti iya yi ma fohun lo ni pe se iwo nikan ni ohun ba bere wi pe kini itumo se ohun nikan ni iya na wa ko ti fun ohun lesi ejo kini itumo alayi alayi ni agbara so ko gba photo yen to fi taji eyi te wa on Facebook e si a program yi awon program o ni agbara pupo iran se bere o nilo adura ni won ti laye o pe ni toto iwo logo idile eyan bodo le gbadura ni mo te ma nki gbe ke ma gbadura adura ni ngba agbara o ki gba woli tori ni woli ta ran si o ni ye sugbon o ti gbadura fun o na won ti mu photo e de won ti so asiri bodo se je amo won ni se wole kan na ni won o ri elomiran ni idile na ti ogun yen to si bi ko se iwo sugba aworan re o nbe lodo awon agba iran se woli yen gbiyanju fun o to fi pe wa o tun pase ko lo mu wa o de lo mu wa sugbon nigba to be yen soro woli yen na o lagbara lati so wi pe ko se kini ko fun o ohun to so fun ni pe lo ba iran se olorun yen ko wa iran se olorun meji kora fun won lowo fun won ni to ba ni egba e wa woli meji e je kunle e gbadura fun mi e tu mi sile e gbogbo mi fun mi olorun ti fi han omo eniyan ohun ti o dara to ba gbe igbese ori ti o sele ogun idile kunle bo lowo e amen arakunrin nje mo ri jabele kan be si e je rele ra lohun e je mu lorun dada mu lorun mo gbadun akari lepo mi barogi pelu e loju aye ko poju sugbon mo tun wa lale akari lepo mo je o temi lorun loju ala e wa se mi nikan o pelu awon ore mi mejeji ti won jo bi wa ladugo kan na ni a je daada si bi o akara elepo na je o apostle emi ko mo la o won fi ranse mo ka won si nfe itume alayi ki sa alayi be o alaye so fun o pe ota kikoro kan be fun o amo fe jakara e enikan o ku be ni to sumo be ni alayi lo so be o fe jakara eni alaye se to buru ama ti sele ba sele fojo meta o gboro debe tori pe yin meta le nje ni oju ala mo wa gbadura gbogbo eni ba gbapo owo agba ninu aye re o ya ko gbera amen atu o sile amen yesu oluwa wa amen olorun mustafa ni o la labaro wa sore imajesi kile oni o potosu hey gbadura ngba tabi ki igba eyi lo fi mo wi pe adura ngba ni oruko jesu ti nazareti adura re ma gba amen e ma gbagbe ororo yen ko wa lowo re ase ma jade sinu ororo yen eyin te wa Facebook ma tenu mo e ma si ai eni ka ni ibo ni Facebook yen baba se bi oba prayers link ni baba se bi oba prayers link lo sibe iwo na te follow ko ma follow wa nigba ta ba debe ki iwo na ko ma ni anfani lati ma gba message pe ati debe e gbo mi
bi oluwa tin be ti emi e wa ne wa ju oluwa ti emi do aye re ma fon oruko je amen eyin te wa on YouTube e le ma wo baba se bi oba TV o wa nbe eyin te wa lo your state ori ofe wa lati wo lori Star Time yin number wo lo wa nbe 192 e gbo mi gbogbo eniyan ikede ni eleyi mo ni adura re o ma se itewogba amen awon kan be ninu bibeli won gbadura adura won de gba mo fe ka wa na ko copy e be ni eni ti aye ti ro pin eni ti obi e gan ti ro pin eni ti awon yen ti ro pin amo ti orora e pin ton ni gbapo ninu olorun pe o ma dabira laye o o gbadura adura de gba e ba mi wo mo wa ninu it was First Corinthians chapter 4 eh koko ba mi kan verse 10 ka to para si verse 9 kelo wi ya be si si ke pe olorun israeli eyan ma ki gbe ni o ma down o ni kerara ma se dasi ninu ki kede ninu ki kegbe ninu bibe ninu igbo soke leyan fi mo ri down adura ni mo se mo npe ipade adura from one place to another la aro ibayi mo wa nbadan ipade adura ti aro latago meje ni o ma ni agbara awon de gba titi di ago mewa wakati meta ni olua ni gbadura fun abo ekeji oni gbadura fun anu meji olua palase o la ma se laro yi o ni agbara pupo e gbo mi dada bi olua ti be ti emi e wa ne wa ju olua ti emi do aye re ma fo amen ati sanu eti lana amo olua to pase pe gbogbo an to ba ko bere ni ka foro yan won pada iyen nkan ko awon to ba gbe oko wa ka fi ororo yan oko won be ni oluwa yo pa lo ati abore mo be eyan ba kigbe orun ma ngbo ni be eyan ba bere eyan ma ri gba iye eyan ta ba gbagbo mo kede si aye aye ma fo loruko Jesu amen e ka siwaju wi pe iwo ibaje bukun mi ni toto oni iwo ibaje bukun fun mi ni toto number 1 yes ki o si so agbegbe mi dinla number 2 ki o si so agbegbe mi dinla wa ti mo pe ibi kolofin ibi perete ilo nbe amo oni ko so agbegbe o di nla yes ki owo re ki o si wa pelu mi number 3 ki owo re ko si wa pelu mi jabesi lo so be o gba olorun soro en ti ba bi ya re to bi sile bayi won de ronu oruko te so mo na won o mo won wa pe ni omo ibanuje kai yes ati ki wo ki ma si je ke mi ko ri ibi number 4 ma je ki oju mi ko ri ibi laye e gbo mi eyin te gbo mi ye loruko oju re o ni ri ibi laye amen yes ye mi ki ma si ri ibi nuje ki emi ko ma si ri ibi nuje olorun si mu ohun ti o toro se o bere bere marun lowo oluwa olorun de down laaro yi o mo bi o mo ba re o ma ko ebe adura re be ni oluwa ni ka gbadura lori e prayer point ye e continue we ma mo bo laaro to ba ti ba se pari program bayi laaro ko sile to ba ti di ago meje la o pade ni ekota ta jo gbadura eyi te wa rapete e mu lo si apata pade lo la dodo yi be ni sugbon e te e ma bo tarata si ekota sky la ago meje ni o bere titi di ago mewa o ma ni agbara wakati meta ni waju oluwa prayer point ti e you wanna call be ni jabesi ko sile no se mo yi pe adura mararun o se tawagba yes verse 9 jabesi si se olaje awon okunrin re lo e ma gba da wa adura bibeli wi pe jabesi o de wa je olola ju gbogbo awon arakunrin e awon ore awon ebi e awon eyan e tori pe o gbadura olorun de gbo olorun fe da olola ai moye ologo idile to rogolo to ba le ti rogo elo o ma fe ta won to ku tori pe ara re lo ti dide bo mi dada oporopo nbe ti olorun fe ki awon eyan ko ti ara won dide but awon gan o se kede won o dide number 1 en ti o ba dide o papa o ma sora re di omo odo laarin awon arakunrin you are a ladder a leader must be a ladder for others to ba le je kan bu garagara o le je leader to ba fe je leader o re ara re sile ni kai e gbo mi bayi to ba ku si owo okukun ti o je odide loruko Jesu mo palace owo yen ma bina amen yes
Ìyá rẹ̀ sì pọ̀rúkọ rẹ̀ ní Jábẹ́sì. Ìyá ẹ̀ ló pọ̀rúkọ ẹ̀ ní Jábẹ́sì, yes. Wípé. Wípé. Nítorí tí ó ń bi nínú ìbànújẹ́. Nítorí tí ó ń bi nínú ìbànújẹ́, torí pé ó ń bi nínú ìbànújẹ́, bọ́ ó gbàdúrà. Ọlọ́run dẹ̀ yí ìgbà ẹ̀ padà, ìtàn ẹ̀ dẹ̀ yí padà, ó dẹ̀ di ọmọ ológo, àìbéèrè là rí gbà. Bí n bá ti ń ṣe tẹ́ báyìí, mú báyìí rẹ̀ kọ prayer point ṣe máa bọ̀ wá kájọ gbàdúrà. Gbogbo prayer point yẹn mo máa anoint ẹ pátápátá. Ìtẹ̀rẹ́ gbọ́dọ̀ yí padà bí olúwa ti ń bẹ. Tí ẹ̀mí rẹ̀ wà níwájú olúwa tí èmi dúró, ayé rẹ̀ máa fọ́ ọ lórúkọ Jésù. Ayé rẹ̀ máa fọ́ ọ, mo ní ayé rẹ̀ máa fọ́ ọ, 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 ayé rẹ̀ máa fọ́ ọ. Kọ́ ni pé ohunkóhun tí yóò dé mi lọ́nà iye mẹ́ta lọ́kàn bá mi mú kúrò. Gbogbo tó bá fẹ́ dúró bí ìdènà láyé ẹ̀, mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Ọ̀run máa dáná sun. Gbogbo ìdènà ayé ọ̀run máa dáná sun. Múra já gbàdúrà, àdúrà ló ń gbà, agbára ò kì í gbà. Mo dẹ̀ mọ̀ pé ní òní o, ọjọ́ keje ní oṣù kẹfà lórúkọ Jésù ti Nasareti, ọ̀run máa gbọ́ tiẹ̀ lórúkọ Jésù. Wà á dẹ̀ ṣe bí ọba Jésù Olúwa wa. Ẹnjìnà já gbọ́ èrè ká má wọnú àdúrà. Kí ló já sí ẹ̀rí? Orúkọ mi ni Ìyáàfin Belkis Ayándòkun. Láti ìlú Èkó ni mo ti wá, àmọ́ àwọn ọmọ mi wà nílùú Ìbàdàn bí. Ó ṣẹlẹ̀ wípé ọmọ ọmọ mi kan ni àwọn bàbá ẹ̀ lálàá sí pé àwọn lálàá sí àlátáwọn sí láì lágbára. Ọmọ mi bá pè mí lọ́ba ni ọkọ ọmọ ni kóun túrun lórí kóun mọ̀ bọ̀ wá sílé òun nísìnyí kóun mọ̀ sọ fẹ́ nìkankan. Mo bá ba táàmù ẹ̀ pé èmi àtọ́lọ́run ṣe bí ọba ọmọ ní májẹ̀mú bá ń pé bóyá ọmọ kan wọ́n mọ túrun lórí rẹ̀ wọ́n mọ̀ sí àti pé mi ò tiẹ̀ ní ojú ẹkún lórí ọmọ rárá. Ló bá ní n tó mọ̀ mi mo ní kò sí nǹkan kan máa lọ. Nígbà tí ó ti gbogbo ó fọ̀ bó ṣe di ní ọjọ́ Sunday tó lọ, wọ́n bá pè mí lọ́ba lọmọ yẹn gbóná. Wọ́n ní gbóná gan, wọ́n gbé lọ hospital, wọ́n fomi sí lára, wọ́n gbogbo nǹkan ni wọ́n ti ṣe fún un. Ngbè yẹn wọ́n kọ́kọ́ ní jẹ, ngbè yẹn wọ́n ní kò tiẹ̀ jẹ mọ́, wọ́n ní látàárọ̀ di ilẹ̀ṣú. Wọ́n ní lo ti ń gbóná tára rẹ̀ ò yá. Mo lálàákàlà ìran bí olèṣẹ́ lórí mi, mo nítorí mo lọ́lọ́run Mustapha láàyè, ó ń bẹ láàyè síbẹ̀ fún mi. Kò sì bá mi dá mọ́jẹ̀mú ní ìgboro Èkó tí mo wà ní o. Tó bá jẹ́ pé mi bá ń kégbe tí mi bá kíyìn kéde ìyìn rere rẹ̀ káàkiri, mo ní lo file tàn mí. Mo ní tó bá yẹ pé mo wá ń kéde ìyìn rere tó sì fi dá Mustapha ṣe bí ọba sí, mo ní yóò dọmọ mi sí. Torí pé ìgbà tó dá sí ló lè lo fògo rẹ̀. Mo lóye lọ kó dọ́lọ́run pé Mustapha ṣe, kó dọ́lọ́run pé Mustapha gbọ́dọ̀ dá. Olúwa dára sí mi sí. Mo bá mú kàlẹ́ńdà, mo bá tẹ́lẹ̀ bí ẹbọ. Mo wá mú fọ́tò ọmọ mi yẹn, wọ́n yà pọ̀ pẹ̀lú ìyẹn ni mo wá tẹ́ lórí ibi tí orí dáàdì wà gangan. Mo ní ìṣẹ̀dá ṣe bí ọba lèmi tẹ́ eléyìí o. Wọ́n ní ó sì di dandan. Torí pé kí ni mi ò ní Ọlọ́run mi tí mò ń sìn, mi ò dẹ̀ lẹ́nì kankan tí mò ń képe. Mo láwọn tó bá yẹ pé mò ń lọ sílé aláwo tí mò ń lọ ilé oníṣègùn. Ok, kó mọ̀ dàmí. Mo láwọn tó bá yẹ pé òní mo wá ń sìn tí kì í sì ṣe pé ẹ̀tàn ni bàbá ṣe bí ọba ń tan àwa èrò ẹ̀yìn rẹ̀. Mo ní tí ọba ti tàn wá, mo lọ́mọ mi gbọ́dọ̀ gbádùn. Mo ní bí wọ́n ṣe jọ wà nílẹ̀ mọ́nú o, àti fọ́tò bàbá ṣe bí ọba o, àtọmọ mi mo ní bí wọ́n ṣe jọ wà nìyẹn. Mo bá tiẹ̀ wọn tira wọn dilẹ̀ mọ́. Nígbà tó dòru mo jí, mo ní sóhùn gbọ́ o, kó tó di ní òru ní pè mí ní aago mẹ́wàá mẹ́sàn-án àbọ̀ ni wọ́n pè mí. Nígbà tó máa di aago mẹ́wàá, mo pè wọ́n padà, wọ́n ló sùn, wọ́n ní kò gbóná mọ́ lójú ẹsẹ̀, kò lo 30 minutes. Nígbà tí mo ti sọ fọ́lọ́run pé Mustapha, wọ́n ní kò lo 30 minutes tó fi sùn. Ìyá ẹ̀ láwọn padà sùn gbàgbé ni, pé tóun ò lè fi omi kan ẹnu láti àárọ̀, ó láwọn padà sùn gbàgbé ni. Nígbà tó di ní àárọ̀ tí mò ń bọ̀ wálé, mo wá ẹsẹ̀ sí fọ́tò ń kú. Mo ní bàbá ṣe bí ọmọ mi ní màá tún fi kàlẹ́ńdà ẹ̀kọ́ padà. Mo ní mo mọ̀ pé kò sí tí ó sọ ọmọ mi mọ́. Ní fún ìyàlẹ́nu ọ̀rùn mi, ìyàlẹ́nu tèmi ni, torí pé mo mọ̀ Ọlọ́run Mustapha ń bẹ láàyè. Ó dá mi lójú, èmi ò lè mọ̀ kéde ìyìn rere rẹ̀. Torí mo ní ẹ̀rí ní oṣù tó lọ ní January, ẹ̀rí tó dájú ni. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ní ẹ̀rí tó dájú. Ọmọ mi wà láyé, ó wà láàyè. Ìjọ náà ló ti bẹ̀rẹ̀ sí ní jẹun. Kódà téèyàn bá fi ojú kan mọ̀ mi, èèyàn lè mọ̀ wípé bóyá ó ti ẹ̀rẹ́ rí. Nítorí náà wá kọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Mustapha. Ìwọ lè rí bọ̀, màá mi sáré wá gba ìgbàlá rẹ̀ ohun kó tó pẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ibikíbi tó wù kọ wà, inú ilé ló wà, nínú mọ́tò ló wà, ní ọ́fíìsì ló wà ní. Lórúkọ Jésù, mo bèrè fún àánú tó tayọ, ó yá lọ rí gbà.
Lọ́sẹ̀ yìí lórúkọ Jésù o máa ráànú gbà. Ìfẹ́ rẹ máa pé ọ. O ń là ṣe yọrí. Oṣù yóò ní gbé ọmọ. Kò ní gbé ọkọ rẹ mi. Kò ní gbé ọmọ rẹ mi. Kò ní gbé aya rẹ mi. Oṣù rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù fi ṣàgbára wá. Sáré pariwo Ọlọ́run àánú o. Sàánú fún mi lọ́sùn yẹ sẹ́dàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ Ọlọ́run àánú sàánú fún mi lọ́sùn yìí. O lọ sàánú pọ́pọ̀ mi sàánú pọ́pọ̀ mi. Sàánú fún ilé mi rẹ. O lọ sàánú fún mi. O lọ sàánú fún mi. O lọ sàánú fún mi. Ní orúkọ Jésù ti sọ̀rọ̀. Àánú ni mo bèrè bàbá o. Àánú ni mo bèrè. Àánú ni mo bèrè bàbá o. Àánú ni mo bèrè. Ẹ àwí jáde màmá pa o. Àánú ni mo bèrè. Lórí ọkọ. Àánú ni mo bèrè. Lórí ọmọ. Àánú ni mo bèrè o bàbá o. Àánú ni mo bèrè. Àwí jáde màmá pa o. Àánú ni mo bèrè. Lórí aya. Àánú ni mo bèrè o bàbá o. Àánú ni mo bèrè. Lórí iṣẹ́ mi. Àánú ni mo bèrè o bàbá o. Àánú ni mo bèrè. Àwí jáde màmá pa o. Àánú ni mo bèrè. Bíbélì sọ nínú ara rẹ̀ wípé Ọlọ́run ó ṣàánú fún àwọn tí òun ṣàánú fún. Nínú àwọn tí ó ṣàánú fún lọ́sẹ̀ yìí lórúkọ Jésù ó máa jẹ́ kan nínú wọn. Sọ̀rọ̀ pariwo Ọlọ́run àánú o. Ọlọ́run àbógo sẹ́yìn ṣàánú fún mi. Ṣàlàbọ̀sí nínú ìdílé rẹ sọ́dọ̀dúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mi ò. Mi tó dẹ̀ ń gbọ́ mi mo bèrè fún angẹ́lì àánú àti àbò lórúkọ Jésù ó yẹ kó ṣàánú fún ọ. Ó bá bò bò ìdílé rẹ. Bí ó bá lè sàmí méje pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá uncle sister tó ń wò mí tó dẹ̀ ń gbọ́ mi tó dẹ̀ gbàgbọ́ lórí ìpèsè bí ọba lórúkọ Jésù angẹ́lì àánú ó máa fi re ká ọmọlé. Àmì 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 lórúkọ Jésù. Agbára tí mo nílò tí ma fi borí ọ̀tá mi kìlẹ̀ ṣẹ́gun tí mo nílò tí ma fi bojú ọ̀tá mi jẹ. Alágbára lọ́lọ́run mẹ́ alágbára ní Jésù mẹ́ ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́ kò máa ṣe ohun tí kò lè ṣe. Alágbára alágbára lọ́lọ́run mi ọlọ́gbọ́rọ̀ ni alágbára ní Jésù mẹ́ ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́ kò máa ṣe ohun tí kò lè ṣe. Bí ìwọ bá gbàgbọ́ mo sọ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ní ọ̀sẹ̀ yìí o wà á rí àánú gbà. Ọlọ́run á bẹ̀ owó. Àwọn kan bẹ ń bẹ̀ yẹn tí wọ́n lè san ìdá mẹ́wàá lọ́sẹ̀ yìí torí pé olúwa ń sọ fún mi pé ó fẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà fún àwọn èèyàn ìwọ tí o múra láti san ìdá mẹ́wàá lọ́sẹ̀ yìí tẹ ọwọ́ ọ̀tún ẹ̀ síwájú. Kọ́kọ́rọ́ tó fi gba ẹ̀tọ́ rẹ lọ́sẹ̀ yìí ó yá gbà á lórúkọ Jésù. Wà á ṣe bí ọba. Àmì. Jésù olúwa wa. Àmì. Lórúkọ olúwa ọ̀rọ̀ rẹ ó dayọ. Àmì. Tọ́yọ̀ ọ̀sẹ̀ yìí àdúrà ní àdúrà ló ń gba agbára ò kì í gbà láàárọ̀ ìlágbára ọlọ́run látàgọ́ méje láti bẹ̀rẹ̀ ní headquarters. A fẹ́ gbàdúrà bò a dẹ̀ fẹ́ gbàdúrà àánú olúwa ní kọ́kọ́ prayer point tí ohun tó fẹ́ kó olúwa kó ṣe máa mú bọ̀ a ó gbàdúrà bẹ́ẹ̀ sì ni mo máa da òróró sí gbogbo àwọn prayer points yẹn ìyẹn nìkan kọ́ iye ọkọ̀ tó bá wà láàárọ̀ yìí a fi òróró yàn nítorí ààbò gbogbo èèyàn tó bá dẹ̀ wá la ó fi òróró yàn láàárọ̀ yìí ó máa ní agbára àṣẹ ọlọ́run olódùmarè ni lórúkọ Jésù ààbò ọ̀run ó máa dájú lórí ẹ̀. Àmì. Gbogbo òní borí ẹ̀. Àmì. Program apẹtẹ náà ti bẹ̀rẹ̀ láàárọ̀ aago méje náà lòun náà máa bẹ̀rẹ̀ èyí tẹ́ ẹ wà lápẹtẹ tẹ́ ẹ wà sango ẹ̀kọ́ prayer point ẹ máa lọ sí apẹtẹ a ó pàdé lọ́la lórúkọ Jésù ògo rẹ máa fọ̀n. Àmì. Wàárí ànúgbà. Àmì. Èyí tẹ́ ẹ wà ní Badagry ẹ múra sílẹ̀ ní ọjọ́ mẹ́jọ òní lágbára ọlọ́run ní ọjọ́ Monday ẹ ó gbàlejò wòlíì
woni ma wa ni badagri fun ojo maru gbako kai kaori abataya gbogbo owo agbara tin da oduro loruko Jesus o ma gbina amen sango e ma mura le a o tete ri aye ni sango bakana ilorin a o ti ri aye ni ilorin ilorin lo kan sugbon o ti ri aye keri abanu jaruka fa mo pa ni ase loruko Jesus eni to ni aye ati orun mo so tele saye e loruko Jesus aye re ma fo amen wa ri anugba o ma dara fun o amen be yori amen Jesus oluwa wa amen ona ba sile fun ebe adura ati ibere 0704178019 send the message so relay 0808208888 loruko Jesus oro ra dayo amen awon kan ni sibe sibe a card number ti a npe pe awon obo dada to ba ngbo dada mu bairo e ati iwe abi ko mu answer e lati te mu ma pe pelu ifarabale wa ko sile opolopo ti mo sori be ni ta fi so cd si se oluwa niyan mo de mo polorun to da aye ati orun o ma be owo loruko Jesu amen gbo eyin te nfurugbe yi loruko Jesu wa kaire lopolopo loruko Jesu amen won to fe se ti o ti isagbara loruko Jesu anu adide saye amen o de ma dara fun o to lo ba fi si olokan lati se oko fun ise iranse eko number isile 30 32 67 02 85 bole kan si 30 32 67 02 85 Mustafa Solomon Muslim agbejade ni Fort Bank ti eni keni ba send the message se latori messenger to fun oni card number to yato se leyi orphanage kan ni o keni keni e ma da won lohun e block won awon fe lo fun ara won fun igbadun ara won ni be ni ki se baba se bi oba lo send the message latori messenger loruko Jesus oro ra dayo amen olojo bi oni ati en te se wedding anniversary loruko Jesus oro yin adayo amen lo wa da yin lo e o ko ni ayo o ma dara fun yin Jesus oluwa wa amen be oro yen ati apere igbagbo mo ya si bi mo mo da je Jesus sinu e wa rubi gadun na yaro kada buda faulwa regege wa to laba ada faulia adaka fusha mo pani ase owo lo ati agbara e loruko e ko darapo ma o amen abo lo daju ori e amen ogun oni bori e wa leke le ko anu sifu o bo ba ti anu eti ara e laaro e loruko Jesus wa ri anu gba amen o se ma pe o gogo bi e ti eto e wa oro agba fun o Jesus oluwa wa amen ise meji lo se laaro e o ma anu eti ori e ati pari awe ati adura 90 days abi to ba ni akase adura fun ara re to ba ti ni akase adura anoint ahan e na bo ti anoint ori anoint ahan e ko de anoint owo e papa be ni loruko Jesu wa gba eto re o de ma dara fun o Jesu oluwa wa amen oju se ni kan so fun pe emi gangan le ri kan akalos si do Christ odi church ati to pade olugbada ara yi olorun to ta wa baba se bi oba apostle sm o mustafa jp ti agbara kaka kiri jake jado nigeria debi to fi di rose pastor shoyin ka ke fe wa general evangeli fu ijo sin of christ richa ari aye kale si ti pe odun meta o 7 months of divine visitation for my bere ajo do adun kata ti sin of christ go di church apete akori e celebration by grace lati ojo monday 27 dojo Sunday 13 bele lago meji owuro ni akolu koba ibewo lati oru to ma yonda ori ofe fun gbogbo eyan fi ma sele wa wu olorun baba se bi oba loju ise ki o ti ma gbe awon eyan dide pelu ori ofe nigba ti olorun ba lo mama bola re bukola gade se won re jesus boss adeiwa general evangelist music of christ richa pastor shoyin ka ke fe wa baba ti mama se bi oba ni o ma gbogbo eyan lalejo apostle sm o mustafa gbogbo eni se bi o